je ki a gbadura Olorun ayaraye adupe lowo ra gbe oga adare gbogbo ogo olayin pada sodo re fun ro fe lati fun wa lati re akoko yi papa odun 2023 adupe fun anu to fun sinu aye wa adupe fun ogbologbo odun 2022 to ti re koja lo baba mimo olori ofe gbo pe ko gba aye wa ya gbadura olowa o bi ati lo sinu oro re ni akoko yi Jesu Christ omo Olorun wa mesi wa ati olugbo ati oluso baba wa bokun wa lodun aye wa ma jori bakan na mo fun tun wa wa ri oluwa o ogo ni fun oruko re ni oruko Jesu Christ ni agbadura amen koko ti a fero igbagbo wa soke ni akoko ti a waye o mo pe ni ipe fun ijosin mimo ipe fun ijosin mimo amu oro olorun ijade lati nu epistle paul apostle si awon ara rome ori kejila ese kini si keji eto ka bayi wi pe nitori na mo fi yonu olorun beyin ara keyin ko fi ara yin fun olorun ni ebo aye mimo itewogba enise isiyin ti o tona ki e ma si dara yin po mu aye yi sugbon ki e dara ki e parada lati de tutun ni ero yin keyin ko le ri di ife olorun ti o dara to si se itewogba to si pe saju gbogbo awon omo olorun mo ki a pe ako aseko odun tutun yi odun 2023 ti olorun ti mu ore ofe re ko to fun wa olorun ti mo gbogbo to ma se ninu odun yi sugbon gege bi eniyan gege bi eda alaye o le sokun si wa sugbon ohun kan ti mo fe ka mo dajudaju pe olorun ni alagbara julo mo de gba ladura bi pe ni odun yi ijanu nla a se ninu aye yin awon omo olorun ti a ba wo ohun ti wòlíì Isaiah to so fun wa ni Isaiah ori karùnléní ọgọ́ta ẹsẹ̀ ìkeje àti ìkẹjọ ó sọ pé nítorí èrò mi kì í ṣe èrò yín bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi ni olúwa wí nítorí bí ọ̀run ti ga ju ayé lọ bẹ́ẹ̀ ni ọ̀nà mi ó ga ju ọ̀nà yín lọ àti èrò mi ju èrò yín lọ àti pé àdúrà tí à ń gbà ni pé kí èrò ọlọ́run kó lè wá sí ìmúṣẹ lórí ilẹ̀ àgbáyé lórí orílẹ̀-èdè nàìjíríà pàápàá bí àkókò ìdìbò tàbí yan ààrẹ bó ṣe ń súnmọ́ ìtílé àti inú ayé ẹni kọ̀ọ̀kan wá mo gbà ládùúrà yìí pé àánú ọlọ́run á fọ̀n sínú ayé wa o nínú ọdún 2023 yìí ọlọ́run ń pè mí ó ń pe ẹ̀yin olùgbọ́ mi ó ń pe àwa náà ta ní orò-ọ̀fẹ́ ta lè máa wò mí níbikíbi tí a bá wà ó ń pè wá sí ìpè tó ga jùlọ èyí tí a pè ní ìpè fún ìjọsìn mímọ́ ìpè fún ìjọsìn mímọ́ síwájú sí gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ẹ̀mí ni ọlọ́run àwọn tó sìn gbọ́dọ̀ sí ní ẹ̀mí àti ní òtítọ́ ìrètí johannu orí kẹrin ẹsẹ ìkẹrìnléní ogún ìdí pàtàkì tí ọlọ́run fi dá ọ sí tó fi dé èmi náà sí tí a fi rí ọdún 2023 yìí ò ní pé ọlọ́run fi jẹ́ ká sin òun dáradára lọ́dún yìí ó fẹ́ kí o fi gbogbo ayé rẹ kó o yọ̀ǹda rẹ̀ fún òun ó fẹ́ kí gbogbo ògo torí pé òun ló ní ògo ó fẹ́ gba ògo mo lè gbà ládùúrà olùwàgbògo lórí ọ̀rọ̀ nàìjíríà a gbògo lórí gbogbo ayé àwọn onígbàgbọ́ kankan a sì gbògo lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ kristi ìpè fún ìjọsìn mímọ́ tí a bá wo róòmù orí kọkànlá
a o ri pe Olorun mo mo yonu si awon omo Israeli lati le je ki won di eni igbala ati pelu awon keferi pelu tori pe awon ti a pe ni keferi ni igba kan ri ti won mo Olorun nipa se ori ofe won de to mo Olorun awa papa ti ajalawo dudu nipa ori ofe la na fi mo Olorun nitori na Epistle Paul sa won ra Rome ori kokanla ese ogbon ati ikokan le ni ogbon o so bayi wipe nitori ge bi eyin ti ko ti gba Olorun gbo ri sugbon nisisin yi ti eyin ti ri aanu gba nipa aigbagbo won gege be ni awon woyi to sa laigbagbo nisisin yi ka won pelu ba le ri aanu gba nipa aanu yin ipe ti a pa pe ta pe wa ni pe ka le fi aye wa ka le fi yin Olorun ka le fi Josin fun Olorun to be ge ti awon laigbagbo papa ti won ri Jesu Kristi ninu aye wa ta won papa ti won wa sinu imole edin ni yi ti Paul apostle to fi tenu mo wi pe mo fi iyonu Olorun beyin ara ki eyin ko fi ara yin fun Olorun ta ba de wo dara dara ari pe Paul apostle o menu ba awon koko ti mo be ka wo dara dara ikiri ebo aye ohun ta pe ni ebo aye ohun ni ohun to si ni emi to ile fi ope fun Olorun ebo aye ta n so yi ni pe nigba ta ba se wa laye yi ka josi fun Olorun tori pe oku to ti ku ko le yin baba logun mo ki o wa laye o wa laye o gbodo le yin Olorun ko fi aye re ise esin re ko fi josi fun Olorun eleda re ta ba wo levitiku ori keta ese kini si ikeji o se alaye pe irufe owo ero eti awon eniyan ma mu wa lati wa se ebo fun Olorun o le ja ko le ja bo won a fi owo sori re gege bi ebo aye lati mu wa se waju Olorun mo de ro wa ka won ti pe ebo aye ti a n bere yi ebo eto tinu okan wa wa ni o gege bi ebo ti a be le ru eto tinu okan re wa t'Olorun si tewo gba ademo to se si kaini eto se bo ti won ohun ikeji ti Paul apostle tu menu ba daada ni pe ka je ebo mimo lodun yi je mimo fun Olorun re o ma pora mo ere mo sa fun awon aise dede odun to koja sa fun ese lodun yi di opo Jesu mu lodun yi ibo wo la Isaya ori karun din ni 60 ese ikeje o wi pe je ki eniyan buburu ko ona re sile ki elese si ko ironu re sile ti je ki o yi pada si Oluwa ohun o si saanu fun ati si Olorun wa yo si fi ji ni opolopo to tumo si pe nigba ta ba yonda aye wa Olorun se ton lati gba wa idi ni ti Peteru ni Peteru kini ori kini ese ikenidi ni ogun ati iwe leviti ko ri kokanla ese ikerin le ni ogoji o tenu mo daadara wipe nitori pe emi ni Oluwa Olorun yin nitori na ke yin ko ya ara yin si mimo ke yin ko si je mimo nitori pe mimo ni emi be ni eyin ko gbodo fi ohun kohun ti o nra ko so ara yin di elere mo gba ladura ori ofe ta fi je mimo ni waju Oluwa ki baba ninu are ko yonda re fun wa ohun keta to tun menu ba ni pe ise esi wa gboro je e to se itewo gba ohun ko ohun to gbodo fun Olorun ninu ise esi re lodun yi o gbodo je e to se itewo gba ma se fi ohun erera tabi ki o mu inu ajeje wonu temple Olorun lodun yi o ebo to se itewo gba
ni ebo emi ma se fi erun ara sise iranse lodun yi iwo na gege bi omo olorun si olorun lodun yi daadaa peteru kini ori keje se karun o so pe eyin pelu bi okuta aye ni ako ni ile emi alufa mimo lati ma ru ebo emi ti se itewogba lodo olorun nipa kristi ohun ke ni pe ma se fi ma se drapo mo aye yi gbo daadaa o omi aye ti kun o de se tan lati gbe aye lo paul ninu igbiyanju re nigba to gba awon ara corinth ni iyanju o so fun won o wi pe eyin ara corinth enu wa ya si yin okan wa kun a ko ni yin lara nitori wa sugbon a ni yin lara nitori ife okan yin nje fun esan iru kan na emi so bi eni pe fun awon omo mi keyin ba le di kikun pelu e ma se fi aidogba dapo pelu awon alaigbagbo nitori idapo kini ododo ni pelu awon alaisododo idapo kini imole si ni pelu okunkun irepo kini krisi si ni pelu bele ale tabi ipin wo ni eni ti o gbagbo ni pelu alaigbagbo corinthi keji ori kefa ese ikokanla si ikeedogun o wa tenumo daadaa ni ese iketadinogun o wi pe nitori na e jade kuro laarin won ke si yara yin si oto ni oluwa wi e ma se fi owo kan ohun aimo emo si gba yin o gba ladura lodun yin oluwa yo gba wa ni kiakia ni ikade ona maun lati le fi ijosin wa fun olorun ijosin mimo lati le fi fun olorun ona kini o ni oro olorun lodun yi je ki oro olorun ko ma gbe inu re joshua ri kini ese kejo o so fun wa oni iwe ofin yi ko bodo ku ninu enu re oni ninu eni ko ti ma sa asaro losan ati ni asale ko ba le dara fun o awa ta ati igbiyanju ta ati ka bibere le kan lodun lati bere pepe genesis de bi hon lodun yi o le gbiyanju re o lati fun se loruko kristi ohun ikeji ni pe tun ina pepe adura re se o pepe adura ti nku kaakiri tun ina pepe adura re se o ni ori ofe lati ma gbadura papa ni ifa ko ta waye ohun iketa ni pe ma gbiyanju lati ma gbara oluwa lore kore ireti matthew so fun wa o so fun wa pe eyi ni erun ara mi eyi ni eje mi o ni ka ma se ti ni iranti ohun matthew ori kerin din ni ogbon ese ikerin din ni ogbon si waju to pe agbara nbe itusile nbe isegun nbe ninu eje jesu christi ohun ikerin ni pe fifun olorun lohun ko to ba fe fun tokan tokan ma siregun warabirin yen ni luko ori kokan le ni ogun ese kini si kerin opo ni owo ide meji ti o ni o fi tokan tokan yonda re fun olorun lodun ye fi fun oluwa ohun ikarun ka to gbadura oni pe ma se atunpale aye re corinthi kini ori kewa ese kejila o ni enike to wa po ohun duro o ni ko kiye sara ku ma ba subu kiye sara lodun yi wa olorun nigba to le ri lakoko yi sese isin re sese ijosin re ni mimo fun olorun mo si gba ladura bi pe ati emi ati eyin ise isin wa lodun yi o se itewogba eje ki agbadura baba dupe lowo re fun oro re to ti mo ran jare si wa ori ofe lati le je mimo lati le se ise isin wa ge bo ti to ati bo ti ye lati le gbo ipe ti e pe wa
ipe fun ijosin mimo oluwa to bo yonda re fun wa ati ni ikeyin aye wa ja le ba ojoba ni orun ile la fi igbagbo bere nipase Jesu Christi oluwa wa amen mo so wi pe yo dara fun olodun yi ni oruko Christi alaafia fun yin.